اللهم صل وسلم على سيدنا وحبيبنا محمد وعلى آل سيدنا محمد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وصلى الله على محمد وآله طيبين طاهرين. اللهم صل على محمد وآل محمد وعجل فرجهم. السلام على الحسين وعلى علي بن الحسين وعلى أولاد الحسين وعلى صحاب الحسين ورحمة الله وبركاته. Adupe ni odo Olorun oba ase yin fun wa siwaju eda anabi wa Muhammad sallallahu alaihi wa alihi wa sallam eke Olorun Olorun wa ture aje je tere ke lo ba siwaju eda anabi wa Muhammad sallallahu alaihi wa alihi wa sallam eke ti atrofa anabi wa Muhammad e ko lo ba won ara ale re afia sko ike ma yawa ninu islam pe Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Eke Olorun ati alaafia re ki o lo ba eni kookan wa gbe. A tun fi asiko yi kira wa ku idaro ti al-Imam Hussein alayhi salam. Ti e ba gbagbe, a je ko ye wa wipe osu Muharram ta wa yi ohun naa ni osu ti won pa omo omo Anabi wa Muhammad ti a mo si al-Imam Hussein alayhi salam. Osu yi osu ibanujẹ ni. Osun daro ni en to si koko banuje to koko daro na ni tani o na ni ojise la anabi wa Muhammad sallallahu alaihi wa alihi wa sallam te ba wa ri enikan to banuje te ba ri enikan to daro te ba ri enikan to sunkun lori kan to sele si al-Imam Hussein ni ojo ashura e ma si ko to yen ni aladaada le ti ke ba si pe awon to yen o won fi tele sunna Anabi wa Muhammad ni sallallahu alaihi wa alihi wa sallam. Leni lagbaro gona ba lai ni gba asiko ara wa. E ta fi bara wa soro na ni oro ti afa Abu Sufyan al-Alimai oro ti o so lori pe o pe awa Shia ni alaimaka. Na ki atu wa noro gebi se wa mo fe ke je ka gbo ti afa Abu Sufyan al-Alimai on fe ke je ka gbon to so ka to wa ko leko awon kan ti oye bismillah bi awon Shia ta wi lo ba nlo tele koda en to se bere le ni yo mo pe omo yi pe aimo kan ara Shia dagba gidigidi gan awon ko lo ko mo tele afi tu ona ba mo pin yen si di wi pe to e ya gba fonu e mo pe Hussein mo ma nabi to juku e le mo ba soro loku naam alhamdulillah gbogbo alagbon ti afa Abu Sufyan Al-Alimai, Al-Salafi, Al-Wahabi, gbogbo alagbon to so. Nipa wipe, o ni alaimakan, ni awa Shia. Kini ta fi je alaimakan, o ni tori pe, a pe al-Imam Hussein alayhi salam. Lẹ́yìn ìgbà ti Imam Hussein to ti kú tán, a pe al-Imam Hussein. Lọ́dọ̀ àwọn Al-Salafiya eléyìí sì rèé kò lẹ́tọ̀ọ́. Ifu gan, o lè mú yẹn wọnú iná tí o bá sọ́ra. Eléyìí wa ni ohun tó fà á. Ti afa Abu Sufyan to fi advice afa wa al-Mubarak ke lo ba ko je ka ri won pe nipa wi pe ko ma se tele awa Shia o tori pe e to ti ku iya al-Imam Hussein on la pe ko wa gba wa ko wa la wa ta si mo pe Olorun ba ba nbe Olorun le ka ma pe ke si al-Imam Hussein klan ta pe al-Imam Hussein ele lo fa ti afa fi pe wa ni alaimakan akoko ne ki to wonu oro ẹwọn ya nínú islam gbogbo alagba pé kò sẹ tó lè ṣe kankan lẹyìn ọlọrun ọba talẹ tó pààyàn kò sẹ tó pààyàn tó ju ọlọrun ọba lọ talẹ tó ń yéèyàn kò sẹ tó yéèyàn tó ju ọlọrun ọba lọ talẹ tó ń fe bí pààyàn ọlọrun ọba nìkan ló ń fe bí pààyàn talẹ tó ń yóòyàn ọlọrun ọba nìkan ló ń yóòyàn talẹ tó ń fi ògbẹ́ gbẹ́yàn wọ́n lọ́yọ̀ ọlọrun ọba nìkan ni.
tawa ni o re ta lo re ta le to re yen lo nbe ko se yo na won ba ta le to mu yen ki o siki olohun oba ni ta lo wa wo yen sen wala olohun oba ni ta lo fun wa lowo ta lo fun wa lomo ta lo ngbo mo lowo yen ta lo ngbo lowo yen ko si ko jo olohun oba lo sugbon to hun ti be e da ko te bi ba npa mi kini ma se ma je won ni ma ki awon o se je ma awa se je fun ma wa jeun ma wa yo to be ti o be ti o gbe ba gbe mi kini ma se ma gbe omi ma si mu mi na mo ti mu mi si o gbe ti gbe mi o gbe ti lo why sa ma ri di tu ti o ba si ki je bi Alebi Ibrahim se so ta ni o wo mi san olorun ba ni o wo mi san ti ba ni di owo ti o ba ni di omo ti o ba ni di ma ta ni pe o ta ni o ta lo le se fun mi wallahi ko jo ko jo olorun ba lo sugba ki lo de to wa je pe gba te bi pa ni mo lo jeun ki lo de gba ta pe o gbe ngbe mi mo mu mi igba mo ni di owo mo fe ma lo lowo mo lo ko application mo lo apply fun se tabi mo lo wa se ke mo wa sise se ba gba pe olorun ba ni si awon kan yi kilodita lo ta kilodita jo ti olorun ba ko fun wa ni se la ni lo wa se se kilodita do ti olorun ba ko fun wa lo je la ni je pa lo si kitchen a lo se je kilodita do ti olorun ba ka mu mi ti o fi re o gbe wa to je pa wa lo gbe omi a mu omi kilodita lo paracetamol ta lo panadol o to fa ni pe awon kiri kan pe ta pe ni asababu wa ni musabab olorun ma ma de awon kan yi kale fun wa lati le ma bi abukata wa ni sugbe pelu ase olorun ba ta ba wa lo paracetamol ta lo panadol ta lo flagyl iyo o tun ma si pe olorun ba ko lo wo wa san i ma jeun wa tebi ba pa wa i ma mu mi wa to gbe ti o gbe ba ngbe wa iyan o tumo si pe olorun ba ko lo nfun wa lo nje iyan o tumo si pe olorun ba ko lo se kini ko lo yo wa iyan o si tumo si pe olorun ba ko ni kini o lo ngbe wa lo nbe ohun ti o ye awon salafiya ni wa biya ni e ti ba so pe ya o se agisni ire ma mo se ni gbamila ti ba so pe ya muhammad agisni ire anabi muhammad lami te ba so pe ya she abdul qadir ya she amra tijani ya baba she ada ya baba wa kaman le aladabi gba mi iyan o tumo si pe olorun ba ko lo ngba wa mo nlo awon won yi to pe ni olorun ba ni won mo gba pe ni olorun ba ni won mo wa nlo albarka won lati le so fun olorun ba pe emi o mo awon le mo ju mi lo wa wa albarka won yi gba ti ami olorun ba ele ese shiruku ele ese bidi arara ai maka ni o so pe ke o so wi pe e to ba ti so pe ya Hussein e to ba pe Imam Hussein ko la un le igba ti Imam Hussein o si laye ma ale maka yin o so pe adaada le la won kan yi ki se daada le rara a gba pe Olorun ba lo le se nkan sugbon Olorun ba gege lo ko wa wi pe a tun le lo albarka won akan a le lo albarka àwọn kan nínú àwọn ẹ̀dá tó náà tó òun dá ká fi tọrọ kan lọ́dọ̀ wọn lọ́wọ́ ọba ìkátà wa ṣe àṣẹ nìyẹn tẹ bá wá rí ṣe àtọ́ba sọ pé ya Hussein ya Muhammad ya Ali ya Sayyida Fatima Zaharo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ eléyìí ṣe ṣírúkù tí ìbá ṣe pò gangan ni tawhid ọlọ́run ba Alekiola tẹ bá lọ wo Surat al-Maida ayé àbáyá 34-35 Allah ba ni ya ayu alladhina amanu Allah no pe te ni gbagbo lodo won Allah ba itaqullaha e pa yo won Allah ba wabtagu ilayhi alwasila e wa wa gaso e wa won kankan ke bi si agaso wasodo Allah ke fi si agaso wasodo won Allah ba ti mo fa be ri ordinary chairman o councilor adugbo wa temi ati oba ti je ore lati ile ko to je councilor ma wa won to sumo councilor yi ni kito leri kansilo kato aso chairman kato so governor kato aso olori orilede
e ri pe ko yi si lati ri awon won yi ma wa awon kan to pe won sun ma awon won yi ma wa lo albarka awon ona odo won ni ma wa gba won ni ti ma fi ni ri awon won yi lati le bere kan ti mo be lodo won awon kan yi kan to ba la ka imu ni alquran o ta ko hadith abi wa muhammad sunna abi wa muhammad o ta ko rara gege be na wa ni odo olohun ba ti mo ba fe ri olohun ba mo ri pe lese ni mi mo jina si olohun ba elese ni mi mo wo iroku wo elese mi ni elese ni mi mo ro iroku ro mo wa ri pa awon kan be to pe awon eni mi mo ni won won lese lodo olohun ba won lase se lodo gebi alimamu lose gebi anabi wa muhammad gebi mama ali gebi awa fatima ati be be lo ma wa lo albarka won yi ma wa fi wole si olohun ba lara e da kilo burun be ko si to burun be wa tebu ilei al wasila e wa sodo emi olohun ba e wa toro kan lodo emi olohun ba pelu albarka won kan won ta wa se asere ta ba wa ri awa se ata ba so pe ya o se ta ba ri awon aya wa sofia ti so pe ya se abdul qadiri ya se amara tijani eleyi se shiruku o bẹ́ẹ̀ni kìí ṣe àdáadáalẹ̀ tí ẹ bá ṣe pé òun gan ni ainu tawhid òun gan gan lápè ní tawhid torí pé a fi tẹ̀lé ọ̀rọ̀ ọlọ́run ọba a sì fi tẹ̀lé sunna anabi muhammad ni ìmọ̀ wa pè wá ní alẹ́ ìmọ̀ kan torí pé à ń sọ pé yahoo ṣe lẹ́yìn ìgbà tí ìmọ̀mù ṣe ti kú tán ẹ tó bá pè wá ní alẹ́ ìmọ̀ kan jẹ́ pé alẹ́ ìmọ̀ kan ló tọ́ ọmọ yẹn gẹ́gẹ́ bí afa abu sufyan al-alima yìí lastly ìmọ̀mù ló ṣe lòdì ṣe kankan láì jẹ́ pé ọlọ́run bá fàṣẹ sí ìmọ̀mù ló ṣe tí bá pè ìmọ̀mù ló ṣe ní 1 million times tí bá pè ìmọ̀mù ló ṣe ní ìkan tí sẹ́mi ò ní kó lára mi àfi tí ọlọ́run bá fà fi àṣẹ sí tí bá pè anabi wa muhammad ní 10 million times tí ọlọ́run bá fà fàṣẹ sí ìkan tó sẹ́mi ò ní kó lára mi bọ̀ tí ó bá sọ pé yahoo ṣe tí ọlọ́run bá ti fàṣẹ sí pẹ̀lú kan tí mo bèrè yẹn ọlọ́run ṣe fún mi wọn táwa ṣe àṣẹ nìyẹn eléyìí wá ṣe àdáadáalẹ bẹẹ ni kì í ṣe ṣíríkù rárá tí ẹ bá ṣe pé tàwọn èdè ni ohun tí ò yé àwọn àṣàlàfíà nìyẹn ibi tí ó jẹ aláìmọkan sí nìyẹn gẹbì ṣe wa tá a bá sọrọ mọta kan tó àyà yìí lásán àyà tó wà bí sọrọ tìlùmọ ayédè ààyè ìsókè fún wa láti sọ fún wa wípé ìmọ̀ sọ pé yà hussein lẹ́gbàá tí ìmọ̀ lọ sí òsì láyé má kò túmọ̀ sí pé aláìmọ̀kalàwà ṣíà bẹẹni kò túmọ̀ sí pé à ń ṣe ẹbọ bẹẹni kò túmọ̀ sí pé à ń ṣe àdáadáalẹ tí ẹ bá ṣe pé sunna anabi wa muhammad ni látiwálé tún fi àwọn ọ̀rọ̀ mi sọ̀pọ̀tì ọ̀rọ̀ mi gẹ́bì ṣe wa máa jẹ́ kí ẹ jẹ́ ká gbọ́n tí àwọn àáfáà ahlu sunna tí wọ́n sọ lórí àwọn ọ̀rọ̀ yìí kí tó wọnú ọ̀rẹ́ jẹ́ kí sáré kílẹ̀ kiri kan sẹ́ẹ̀rí ohun tí ẹ̀sùn tí àáfáà abu sufyan al-alima yìí tó fi kàn wá tó sọ pé à ń pè alimam lozen ohun táwọn àáfáà ń pè ní alisti gọ́sà ohun tá a pè ní alisti gọ́sà ni wípé kò yàtọ̀ sí àtàwásùl ṣùgbọ́n yàtọ̀ tó wà bẹ́ẹ̀ ni pé alisti gọ́sà oníkókè sọ wípé ya hussein agisni ya ali agisni ya muhammad agisni ohun tá a pè ní alisti gọ́sà nìyẹn ká dárúkọ ẹ tá a fẹ́ lo àlùbáríkà rẹ̀ ká wá lo àlùbáríkà wọn láti fi tọrọ kalọ́dọ̀ ọlọ́run ọba ó tá a pè ní alẹ́sítì gọ́sà nìyẹn ṣẹwárí àtàwásùlù àtàwásùlù ní pé kí sọ pé ìláyí bíákì muhammad ìláyí bíákì ali ìláyí bíákì hussein àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló tá a pè ní àtàwásùlù ní eré ọlọ́run ọba mi pẹ̀lú àlùbáríkà wọn tí mo dárúkọ yìí gbàdúrà mi fún mi ní mímọ́ eléyìí la pè ní àtàwásùlù ṣẹwárí gbogbo ẹ̀ pátá kò sí ẹ̀tọ́ láàrin wọn kò sí ẹ̀tọ́ láàrin alisti gọ́sà pẹ̀lú àtàwásùl pẹ̀lú alisti ana pẹ̀lú àtàbárù gbogbo ẹ̀ pátá kan náà ni ìtumọ̀ rẹ̀ náà ni wípé à ń lo àgàsọ̀ à ń lo àwọn ọ̀kan tá a mọ̀ wípé ẹni dáadáa ni wọ́n níwájú ọlọ́run ọba ẹni mímọ́ ni wọ́n àwa lo àlùbáríkà wọn láti fi tọrọ ọ̀kan lọ́dọ̀ ọlọ́run ọba kò sí tó burú ńbẹ àwa kọ́lá sọ ọlọ́run ọba náà ti sàlàyé rẹ̀ fún alukur'ani bẹ́ẹ̀ ni anabi náà sàlàyé rẹ̀ níbi sunna anabi wa muhammad ṣùgbọ́n kí n má lọ jìnnà láti lè fẹ́ kọ́ àáfáà yìí àáfáà abu sufyan al-alima yìí àsáláfí láti lè fi kọ́ wọn lẹ́kọ̀ọ́ ẹ jẹ́ kí n ka ọ̀rọ̀ àáfáà àwọn méjì tàbí mẹ́ta ká gbọ́ táwọn àáfáà yìí sọ. Àáfáà tí máa kọ́ mú ka ọ̀rọ̀ rẹ̀ òun náà ni ọ̀kan náà àwọn àáfáà ahlu sunna
afa ye wa so nare afa agbalagba afa ni e wo tira to wa ju boru ko tira ina ni al fatawa al kubra al fikhiya e to di tira ina al alim al allama wal baru al fahama ibn hajar al makki al aitami sawari jusu ele keri subani bi amish ni bi footnote tira yi wa bi amishi baki fatawa al allama Shamsuddin Muhammad bin Allama Shahabuddin bin Ahmad bin Hamza Aramli afala itami tabeto sita ki kitrai o ko fatawa afa Aramli o ja kan afa al-sunna to si je faqi bayan amsa bi ala nafiya ana fi ni afai te ba pe ni faqi yen pe marja yen pe inu awon afa to ti gba epo to ti kai to ti Toti bayi ma debi katebi pe o gba ipo o le issue fatwa o le se verdict on la pe ni alfaqi yen pe afa yi te ba debi tira fatawa re to ba so kasita you difficult ka so poto so yo ribe to pa afa yi ti wo ni gbogbo alqurani o ti wo sunna ni gbogbo muhammad ko to amu ka to mu jade ko to mu jade te wa tira yi ibe ni won mu fata won ku fata wa afa bomu ni won ku fata wa re jo sibe ibe la to wa fe kan kata be kai o e lo si page 382 a je ka gbo to sele awon lu bere ka bere ka lo do afa yi e je ka gbo ibere yi ka wa wo idahun ti afa yi fun ibere yi won ni suila amma yaqau min al-amma mi qawlihim inda sharai Ya Sheikh Fulan, Ya Rasulallah, wa nawi zalik min al-istighasa bil anbiya wal mursalin wal awliya wal ulama was salihin. Fa hal zalika jaizu am la? Wal li rusul wal anbiya wal awliya was salihin wal mashayi igasatun ba'da mautihim. Ene ni bere to bi afa yi kini bere to bere ona ni wi pe ire afa ni gboro ti kaka ba sere sa won eyan kan istar ko so pe ya Allah o to so di pe ya Sheikh Abdul Qadir ya Hussein ya Muhammad ya Sheikh Adam ya babaka man larabi ati bebe lo ene ni bere to bi afa yi pe amun yen ni gboro ti kan ba sele si won istar kan ma so pe ya Allah mo so pe ya Muhammad ya Hussein o ma pe oruko awon eyan kan to ti ku ina awon anabi Olorun ba awon ojise ati awon enire afa fahal asa jaisul amla e kata awon ni se so leto abi o leto e me gbagbe e pe afa Abu Sufyan al-Alima yi I ka to fi pe awa si ani alai makana ni wi pe a pe ali Imamul Hussein to wuti pe Imamul Hussein o si laima awon a pe ali Imamul Hussein lati gba wa la konu wahala wa lati fun wa lowo lati fun wa nima lati fun wa lomo won a bi afa Aramli to jo kana afa Alusunna wi pe fahal asa jaisun se ka iso leto amla abi o leto nu Islam mor poro itle raja ile ni bere la koko to bi afa ahlu sunna yi ibere le ke ti won bi afa ahlu sunna ni pe wa hal li rusul wal anbiya wal awliya was salihin wal mashayikh igasatun ba'da mautihim ija won anabi olorun ba awon ojisi olorun ba awon woli olorun ba awon afa wa ninu esi ije won ti e le ra wa lowo ije ije ti a ba wa ninu osoro legba tun o si laye ma ije won ti e ni gbe osoro wa ko lodo wa mo fe ki e gboro yi daada afa to soro yi sa afa shia o okanu awon afa ahlu sunna ni ta afa Abu Sufyan al-Alima yi o le deny re won ni awon eni olorun ba latori awon anabi awon ojise awon woli olorun oba awon enire awon afa wa ninu esin allahum igasatun ba'da mautihim ije won ti e le gba wala le gba tun o si laye ma
iyen ni wipe boya soro kan ba mi omo nwa omo mo nwa aya mo nwa oko mo nwa owo mo nwa ima mo nwa emi gigi emi gugun mo fe si oselu mo fe wori ni bi idibo ije mo so pe ya o se ere mo mu se ni o je ki woni idibo ti mo fe ti je ki ni owo je ki ni ima je ki lo mo je ki lo ko je ki laya ije ale lu albaraka imam hussein ije ale so pe ya o se ije ale so pe ya muhammad ije ale so pe ya fatima tazahara sale lu awon sale soruko awon le pe awon ruko yi ton ti ba awon yi ti faye sile ka wa loruko awon ije ta ba pe ruko awon yi ije won le gba wala ije won le gbadu awa o ka ti wa ni nkan boya oko ojo mi wa fe tere olomo jara buru tabi accident ti fe sele ninu moto ta wa tabi lori keke ta wa tabi lori machine tabi lori iri accident ti fe sele ma so pe ya o se mo a pe imam hussein pe gba mi la ijo leto nu sana bi o leto ije imam hussein wa le gba mi la lori kan ti mo lori bi o se pe imam hussein yen lori soro ti mo wa lori inira ti mo wa ije imam hussein le gbe inira yen ko lara mi ele ni bere ti won bi afa ahlus sunna yi ki wa la afa yi so fajaba e wa gbo ida wa afa yi afa yi wa ni bi anna li istighosa bil anbiya e ri ka so ka te ka lo ka pe oruko kan ninu awon anabi olorun ba to ti faye le bi ka so pe ya muhammad wal mursalin tabi na awon olurasi olorun ba kan wal awliya tabi na awon woli ta ma sa wole olorun ba wal ulama tabi na awon afa wa ka pe won wa sali tabi na awon yen daada ka pe won kon wa da wa ko nu nira ta wa ka pe won ka lu albaraka won ko won gbadu wa ko fun wa lowo ko fun wa nima ko fun wa lemi gigun afa yin ni gbugbu awon kan yi o ka lo si ile karibala ka wa de be tobi ka ti e wa bi ta wa na kinira kon ma wa ni wa ka so pe ya hussein gani ya hussein fumilo ma ijo leto abi o leto afa yi ni jahisatun yi ka to leto nu islam ni allahumma salli ala muhammad wa ali muhammad tinu ba ru mi ti wa so pe ya hussein eyin dun mi ti ma so pe ya hussein ara ro mi ya hussein gbogbo aisan to ba le ma se mi ti ma so pe ya hussein agisni gbani wallahi afa yi ni akoko ne oleto ki n so ti mo so yen ekeji wa ni pe wallahi adu ayin o si gba gbogbo kan ti se mi o si ko lara mi tale to soro yi ki safa shia o okan nu awon afa ahlus sunna ni ke wa so dare afa afa oni fatawa inu fatawa re ni la kai iye ko isu fadict o isu o fi o fun alo fi ni wi pe e kan ta le se ni ti ka ba sele ko si to buru ka lo special baba sha adam leko ko si to buru ka lo special baba wa la da bi ni lori ko si to buru ka lo special baba wa lagbaji ko si to buru ka lo special awon eni olorun ke ba wa sha se lo special awon eni olorun a wa lo albaraka won o ka ti wa wa le a wa ninu soro kan a pe won a du si gba afa yi ni ja isatu yi ka to to ni that's number 1 afa yi wa ni afa yi ni afa yi wa ni kini afa yi ni wa li rusul o ni ari awon anabi olorun awon olura awon anabi awon olura si olorun ba wala anbiya ati awon anabi wala uniya ati awon woli wa salihin ati awon ni daada igasatun ba'da mautih won ni gba yen la le igba ti won o si laye ma salawatu ala muhammad wa ali muhammad allahumma salli ala muhammad wa ali muhammad tori ba fa mi se te ba so pe ya hussein afa ni be ni imam hussein o si gba wala afa ni so he sa fa si a o o kan awon afa adu sunna ni te ba so pe ya muhammad ire anabi wa muhammad mo wa nu soro gba mi la afa ni be ni anabi ni gba yen la to pe ko anabi o si laye o anabi o si gba yen la
Ya Allah. Te ba so pe ya Sheikh Adam. Baba Sheikh Adam gbadua mi, aba ni be ni. Sheikh Adam o gbadua wa. Mo fe ke depart kan mu. Ta le tun gbadua Olorun oba ni. Ti Sheikh Adam ba gbadua, Olorun lo fa bar, Olorun lo fa sisi pe oya adua ye ko si gba. Olorun baraka Sheikh Adam. Mo sa yi si waju, e ma ba si mi gbo. E ma binu. Moro ko clear ada te ba so pe ya Hussein bo so si waju tele imam Hussein no se kaka fun wa a fi kan ti Olorun ba fa se si iwa so pe ya Hussein a fa ni be ni imam Hussein o gbadua tori pa ma lo fa se si ko ya imam Hussein o da en to pe awon e lohun ko si gbadua re le ni kan ta wa se anse ele wa ni o ti a fa Abu Sufyan bi pe ala le makan ta wa ala makan ta ba ti ala makan je pe ala makan ni a fa ro muli mo yin se ro pe enu afa Abu Sufyan o gba enu awon afa afa ri o gba la so pe afa ro mu ni alai makani afa ni wali rusul wala anbiya wala awliya wa salihin igasatun ba'da mautihi awon eni Olorun oba awon anabi Olorun oba awon eyare won le gba yanda ti e ba pa iru ti e ba daru ko won le gba tu o si lai mo ti e ba wa nu soro kila wa wa kinodi afa ini ya Allah afa ini lianna mu'jisatu al-anbiya afa ini tori pe mu'jisatu Olorun ba se fa awon anabi Olorun ba wa karamat al-awliya ati karamati pe lodi awon ni Olorun ba la te qatiu bi mautihi koni ko lara awon ifutu ba si laye ma ye ni pe o gba la mo pa awon anabi Olorun ba ni mu'jisatu Olorun ba se fun won. That's number one. Bẹ́ẹ̀ ni àwọn wòlé Ọlọ́run ọba wọn ní karamọ̀ tí Ọlọ́run ọba ṣe fún wọn. Ṣé wọ́n rí mùjísà tí àwọn ànẹ́bí Ọlọ́run ọba àti karamọ̀ tí àwọn ànẹ́bí àwọn èèyàn àwọn àwọn wòlé Ọlọ́run ọba látẹ̀kọ́ tí wà ní hùn kò ní yà pẹ̀lú wọn báàdà mọ́ ti yìn lẹ́gbà tó sí láyé mọ́. Tó bá jẹ́ bẹ́ẹ̀ tó bá jẹ́ páwọn ẹni Ọlọ́run ọba ń gbàdúrà tí bá dẹ́rù pàwọn ẹni Ọlọ́run ọba wọ́n sì gbàdúrà ọ̀wọ́n ń dààyàn lóhùn wọ́n sì sọ fún problem yìí nígbà tí wọ́n wà láyé. Bẹ́ẹ̀ ni wọ́n máa sọ fún problem yẹn tí wọ́n bá sí láyé mọ́ torí pé mùjísà tó wà lára wọn àti karamati tó wà lára wọn ó sì ń bẹ lára wọn lẹ́yìn ìgbà tí wọ́n sí láyé mọ́ lẹ́yìn mùjísà tí là ń bì yá wà karamati là ò ní yá látẹ̀kọ́ tí wàá ní ìhùmá bàdà bàdà mọ́ ti yìn kò ní yà pẹ̀lú ọ̀dàlẹ̀ kì í yá mọ́ tó bá jẹ́ pẹ̀ tó bá jẹ́ bẹ́ẹ̀ tí wọ́n bá wá ní sọ̀rọ̀ tó bá sọ pé yá Hussein kò sí tó burú bẹ́ẹ̀ tí wọ́n bá ní sọ̀rọ̀ tó bá sọ pé yá Muhammad kò sí tó burú bẹ́ẹ̀ torí pé ọlọ́run ọba ni ó fàṣẹ tọ́lọ́ bá ti lè fàṣẹ sí gbogbo nǹkan tí mò ń tọrọ pẹ̀lú àbáríkà wọn yìí ọlọ́run ò ṣe fún wa ní ṣọ́ọ́kì àlìsì gọ́ọ̀sà ká máa dárúkọ àwọn èèyàn tí ó ti kú àwọn ẹni ọlọ́run ọba nínú àwọn ànẹ́bí nínú àwọn ẹni rẹ nínú àwọn wòlíì nínú àwọn àáfáà wa kò sí tó burú ń bẹ̀ o nínú islam àáfáà wa rọ́múlí àáfáà iná lẹ́tọ̀ọ́ tá a wá sí àbá wa jẹ́ aláìmọ̀kan a jẹ́ pé àáfáà rọ́múlí aláìmọ̀kan ni lọ́dọ̀ àáfáà Abu Sufyan mi àrò pé ẹnu àáfáà Abu Sufyan gbà á láti sọ pé àáfáà rọ́múlí àáfáà ẹlẹ́bọn tàbí àáfáà aláìmọ̀kan ni ìrọ̀pẹ́ ni wọ́n gbà ìyẹn lálákọ̀ọ́kọ́ ẹ máa nínú islam torí táìmù wa àti gbọ́ tí àáfáà rọ́múlí sọ pé kò sí tó burú ká sọ pé yá Muhammad yá Hussein tẹ́bá ọ̀rọ̀ àwa sí àtàǹparí yá Hussein a ṣe àdáadáalẹ̀ sunna níbi wa Muhammad à ń ṣe ẹ jẹ́ ká tún sọ àfa mi inú àwọn àfa ẹ̀sìn ká tún gbọ́n táwọn náà fi táwọn náà sọ lórí ọ̀rọ̀ yìí ẹ wo tíra tó wájú borúkọ tíra yìí náà ni ṣìfà òsì kọ́ fíìsì yára ti fẹ́rù lànà ẹ tó ni tíra yìí náà ni ọ̀kan àwọn àfa ẹ̀sìn òun náà ni Taqiyuddin Aliyu bin Abdul Kafi Muna Ali Asuki Ashafi'i Alimutawafa Sabumia Wasita Wakomsi afa ifayile ni 756 ọkan náà àwọn àgbà afa ni ẹ tó ṣe tàkìkì rẹ bẹẹ ni òun náà ni Hussein Muhammad Ali Shukri tẹbá lọ wo dẹrù kútùbù ìnìyà Beirut Lubnan tẹbá lọ wo page 357 ọbẹ̀ kẹjẹ ká gbọ́ tí afa Asuki sọ ọ̀kan náà àwọn àgbàlagbà afa yìí ni o afa ifayile ni kọ́rin ẹlẹ́ẹ̀kẹjọ nínú àwọn àgbà afa alùsùnà ni afa yìí ni alibabu sami fita wasuli walisi gosa watasafuyi binabi níbí báyìí o abẹ́ sọ̀rọ̀ nípa atawasul àti alisi gosa àti atasafu tá a mọ̀ sí shifa pẹ̀lú anabiwa muhammad mo ta fẹ́ sọ̀rọ̀ bá nìyẹn
afa wa ni ilam ayya ayo ma ya ni nusa me lo ma o afa abu sufyan alani ma yi ilam ene lo ma o anna o peta gidaju jejusu ikatoleto ni wa yasun o si da atawasulu kafi albarka awon anabi olohun ba ka bi toro atawon enire wali istighosa ka so pe ya muhammad le gbata ni bi o si laye wa atoju aye anabi tabi ka so pe ya hussein tabi ka so pe ya shi abdul qadiri afari gbogbo awon kan yi kan to leto ni watashafu yi bin nabi ila rabbi subhanahu wa ta'ala ka loruko anabi ka loruko awon eni olohun ba ko sa eni olohun ba bi mo fi ta awon eni olohun ba kun afa na pada fiku ni na pada fiku leta mo ro kati kati e ka se istighosa eta soro ba ni e ka se istighosa pe loruko anabi wa muhammad afa eni yejusu ikato leto ni wa yasun bes ni kati o da ni ko so to borun be wa tawasu salika wa usnuhu min al-umur min al-umur masa al-ma'luma li kulli sidini afani eri ka so pe ya muhammad ya hussein ka bi toro ka lodo olohun ba tabi ko wa gba wa ninu wahala ta wa afani e ka to leto ni ori ko se ets wa lara re be si en se le oko kere to ti o mo pe kan yi leto yin ni pe ninu awon joruri ya to din inu awon kan to ye pe gbogbo yen loporo mo nipa re gbogbo yen loporo loporo mo nipa re wi pe o leto ka so pe ya hussein ya muhammad kon gba wa ninu soro ta wa ka fi albaraka awon toro kan lodo olohun ba afa ini kan to leto ni ko se ti o mo nipa re gbogbo en ti o ba ti je elesin yo mo pe kan yi leto e da ko ta leto soro sa afa si alo soro rara okan awon afa alu sunna to fa ire ni 756 ono soro afa yo wa de ka afa wa ni afa wa ni al-ma'rufa min fi'l al-anbiya wal-mursalin wa siyar as-salaf as-salihin wal ulama wal awam min al-muslimin afa li sarika yo ka poru pa awon anabi olohun ba ka poru pa awon enire ka fi ko wa gba wa lenu wa da ta wa afa yi ni lara kan ti o to ninu esin ni ara kan yi sire ara awon ise an kan ta mo pe na awon anabi olohun ba ni ata awon ojise ati gba ta lo wo ita awon awon salafu sali awon sahabi anabi wa muhammad ari ninu to won ita wo wi pe awon na ma pe awon eyan kan to ti ku lati je ko wa ko wa gba awon la ninu wahala ti o ko si be ni awon afa gbogbo e lomo wi pe ikan yo ikan to to ni mo pe ti getu ta fa yi so ka pe eyan to ti ku ta mo pe ni olohun ba ni ko wa gba wa le ninu soro afa ni o wa nu awon siaru awon salafu salihin ninu awon enire awon safu wa awon salafu wa awon yen daada ninu awon sahabe inu tagbesi aye won ni pe ari ninu tagbesi aye won pe ti o ba ni soro awon na mo pe anabi wa muhammad anabi o si laye mo won si pe anabi wa muhammad ko wa yo won nu soro anabi o si yo won nu soro afa ni ikan yi kan to wa obi fe ladri ikan ti o wa e awo ko eka to common ni eka to sekiri eka to common ninu esin ni e wa gbon ta fa so den gba e leyin gba ta fa so wa pe eka to to ni afa ni walam yunkiru walam yunkira ahadu zalika min hali aliyan ko wa si elesi kaka ko ba je christianity ko ba je awon yehudi ko ba je awon muslimi walam yunkiru ahadu zalika mina hali la diyan ko si elesi kaka to ta ko wi pe a le pe awon eni a le pe anabi wa muhammad la gba ta bi o si laye ma lati wa gba wa ku ninu soro ta wa lati wa yo wa ku ninu soro afa yi ko se pe ni ori ko se to ta ko ko se to ta ko wala sumia bihi fi samani min al-asman a si gbọ nígbà kan wí pé àwọn afa kan o lásìkò báyìí o wọn sọ wí pé ká pe anabi wa muhammad kó wá gbà wá kó nu sòrò ta kó sí ká sọ pé ya hussein kó wá gbà wá kó nu sòrò ta kó sí ìkan tí ò lẹtọ ni afa yìí ni àgbọrí nínú tàn àtàjà ibùnú tẹ́ẹ̀mìyà.
afa ni eni agbapo to de to da wahala le to koko ta ko kini o le ni tani sadabi wa mahama lo ta ko rara saya quran lo ta ko rara tale to ta ko afa ni ibru temia ni o mo ti wari e mo ti boro pe ti agbapo to ta ri te mo ti ri boro pe ti wari agbapo ta fi ta foju wi ni ta foju wi o ta ta ara ni islam bai Allah so pe ka pe istighosa Allah wa bo ta ko na alquran afa so ke lo so be o ani bi wa ba mo ta ko nu sunna re awa sa bi be se po to won ta ko ko nu ele ke jo abede ke se ti bulu temi wa de e bulu temi a lo so wi pe e mo mo so pe ya muhammad e ka ti o le to ni e mo so pe ya hussein e ka ti o le to ni ta le to so be e bulu temi a won le ni akoko to ko ta ko kai inna lillahi wa inna ilaihi rajiun yen ni pe ibru to bi ase gbe asi ti ede ti se ese awon ba ni u mo ya ara kan ti o se ni asi won na ni wi pe won o fe ka ma loruko awon anabi olohun oba atawon enire ka ma pe won kun la wa ninu usoro le igba ti won si lai mo gbogbo lasi mo pe kan yi kan to to ni so gbogbo ati ibru te bi ade ibru te bi ani rara ko leto afa ni wala mi o kiro adu wala mi yukra adu zalika min ali aladiyan hatta jaha ibru temia de kala koko di o loko so pe kan yo leto kilo asale fatakallama bi zalika bi kalami yulabasu fi ala duwa faila gmar ibru temia pere sini rojo o fi wa ko ba awon to ye pe la kai ti won lo pin tele won le ole ni won o gbesi ye o fi wa ko ba won lara won awon salafiya yi lara won lawon abu sufyan ara ni mai tabari eni kan to ba so pe ka kuruko ani ko mahama ko wa la wa ko nu wa la ta ko sile gba ta ni bi o silaye ma ta bi ka lorupo awon eni olohun ka ni ko wa la wa ko nu wa la ta ko sile gba ti o silaye ma te ba ri e kan to ba so pe ka yo leto ke mo pe na awon to je pe esin won o jina to be tele bi de la ka en wa kere gan iru awon eyan ti buru temi ara ko office ni yen emi ko ni mo so afa lo so afa ni fatakallama bi zalika bi kalamin yulabasu fi ala du'afa ala ajma igba ti buru temi awa bere ejo re o ku bo opolopo awon to je pe esin ka won lara tele na imo to wa lara won o to ka mor ko ti yi afa su kilo soro yo inna lillahi wa inna ilaihi rajiun afa wa ni wabtada ma lam yusbaq ilayhi fi sa'ir al'asr ibnu taymiyyah wa gbe adada le wole adada le ti o saaju re ni ibnu taymiyyah gbe wole kila adada le yin ni pe ibnu taymiyyah so wi pe ka wa so pe ya muhammad ya hussein ya ali ya fatima ta zahara e ka ti o le sele ni ko da ninu islam ibnu taymiyyah le ni akoko to koko so be era ku sa wa si al'asr rara o kan wa afa lu sunna to fayle ni 756 o no soro yo o ni ka loruko awon eni olohun ka pe won ninu usoro ko wa gba wa le ninu usoro ko si to boru be ninu islam won tori pe ngba ta wo ta won eni olohun oba ta wo ta won anabi olohun oba ta wo ta won sahabi anabi wa muhammad ta wo ta won woli olohun oba ta wo ta won eniri a ri pe kan yi leto so gba ta le ni akoko to ko ta ko kan yi tori ka ma ma se ma ta won salafi ati kafara gba won yen pata e to koko ta ko won na ni ibnu taymiya mo ro peto wadi ke si ka lo qur'an lo so pe ka ma se istighosa ke se hadis ana bi lo so pe ka ma se istighosa ke se sunna nabi wa muhammad be ke se sira awon salafu sali ti e ba so pe to koko ta ko ritani ibnu taymiya oga awon salafiya lo wa biya e to te da awon pa ni o mo ya te ba wa ri e ka to so pe ka ma se istighosa ke ma po kan na awon mo leyin ibnu taymiya ni ke so mo leyin anabi wa muhammad sallallahu alaihi wa alihi wa sallam por pa ye de oro ti wa kle fun ansin e ka ti afa wa afa abu sufyan al anma e to fi pe wa ni alai maka awe salai maka wa afto ba tu fe zo pe afa subuki alai maka ni to ba fe pa wa si alai maka yo so pe afa rom ni alai maka ni yo so pe afa subuki alai maka ni wa ro pe no afa abu sufyan al anma e enu re gba ko wa pe awon eyan daada e ku pe ni alai maka that is it e wa ya ni islam
eni ka wa le baye ko so pe e fi tode ale afa lagbaja wi afa lagbaja wi afa lagbaja wi ni ka to kan pa yo e ri pe ko mu adi se kaka wa ati e gba bi pe ba mu wa ya ka wa no so lati de ma ida e ri pe ko ma di so ka lo ke pe la afa suki ka lo ka bi pe lo afa afa romni afa e la ko la wa to re pe no awo salafi agba eni won gba to re awo to pe aba nabi ni ele buti ko aba nabi ni keferi to wonu na ta ni won de pe keferi tan eni won gba ko so fun yin pe afa subuki o afa romli o we sa fe si afa ele body won eni ko lo manu hadis tabi ko lo manu sira mo awon sabi anidu muhammad bi te ti bi lo si bi sare ti won afi ola awon yan toro na igba ti o sira yin mo e je wa ko afa abu sufyan ala ni me je ka ko le ko kekere kan ka to pa re fura wa ayo ya muslim eri pe afa wa subuki afa so pe ina awon sira awon salafu sodi awon to ti lo awon sabi anabi muhammad lara sira awon ni pe kini won ma se istigosa won ma koruko en to ti ku lati fi bi abukata won ma lo si bi sare lati lo fi albarke to wa bi sare lati bi toro ko do lo won ba ki wa le ri wa ti afa abu sufyan fa fe gba awon kata ati kata bi ka se yi ita fe mo ayo de mi pe yo gba e wole ti o fi ni ma so iso ku so to so na la ri gba ta mara yan ma enu slam e je ka wo ntira to wa wa ju mi a fe ku fe fra wi pe o wa nu ta won eni saaju wi pe o ma se alisti gosa ke se isti gosa ni ka awon ni o ti to lo si ni sare ni won wa bere de bi sare won ma lu albarka e to wa nu sare won fi toro ka lo do lohun ba tolia taleti talo tale to sele si awon se ati bere si ni paro erida fun aleri e wo tira to waju moru ko tira ina ni musnadu adari mi al maruf bi sunani adari mi e to se tira ina ni al hafiz abu muhammad abdullah ibn abdul rahman adari mi al mutawaffa 255 afa ifa ile ni 255 un eti bi baba ibn temia ino agbalagba afa ahlu sunna ti won obi afa abu sufyan da ko so pe ko se affairs ona ni afa dari ni afa ifa ile ni 255 in bitirare musnadu adari ni te ba lo jusu ala koko e to se ta ki kele ni Hussein Salim Asad Adaroni Asalafi Alwahabi Salafi lo se ta ki kitirai daru bi mugni li nasr wa tawsi' ti a ba lọ wo page 227 mo fẹ kẹ jẹ ka wo asaru yi ti a ba lọ wo babu 15 ma akramallahu ta'ala nabiyahu ba'da mauti lara awon lati ọlọrun ba tun se fa nabi wa muhammad lẹyin igba ta ni mi o si laye mo o yẹ lọ wo asaru 93 tabi ki pe ni hadith 93 hadith se wa lati ọdọ Aws ibn Abdullah qol arakunrin ta dárúkọ rẹ yìí o so bayi wipe won fe ki e tete gbo oro yi daadaa oro yi o je eko eko gidi unforgettable words eko fun afa abu sufyan al-alima yi ati awon ọmọ aya re asalafi Aws ibn Abdullah o so bayi wipe kohato ahlul madina kohato n sedi ida ni igba kan ri iyan fami iyan kan ja ni ilu madina ki la n pe niyan kò so ojú ọrọ̀ kò so oúnjẹ nílùú tójú ọba ti rọ̀ àwọn àkan tó wà lóko ń ní irúgbìn kò ní jáde koríko ò ní jáde àwọn ẹranko ò ní rómi mu ò ní rí koríko jẹ níbi kí wọ́n fi wá lóyún tí wọ́n fi wá máa bímọ tàbí tí wọ́n fi máa fọ́ wàrà wọn pọ̀rọ̀pẹ̀tì gẹ̀ẹ́tì ẹ̀ gbogbo ọ̀kan tó ń ṣẹlẹ̀ láyé yìí táàrin sẹpátá àlùbáríkà omi ni kò wá sójú ò nílùú madina nígbà yìí ní àsìkò yẹn kò sójú ò ìyẹn ń mú gan nílùú madina kí ló wá ṣẹlẹ̀ ohun tó yẹ káwọn sàábí ó ṣe ni pé kán lọ sí mọ́ṣáláṣí kọ́ bẹ̀rẹ̀ ya lọ ya rahman ya rahim ya malik ya kudus àsọpé ò dáa ṣùgbọ́n tó yẹ káwọn sàábí ó ṣe nìyẹn tó báyọ̀ ní gbọ́ ẹ̀sìn yẹn ju wa gbọ́ ẹ̀sìn yẹn ju wa lọ kí ló wá ṣẹlẹ̀ ibo làwọn sàábí wa lọ sáwọn sàbí lọ gbé alukurani wọn bẹrẹ sí ni kalu kurani láti lè jẹ kí òjò kó rọ ìyàn tó mú nù wọn láti lè gbé ìyàn yẹn kúrò kí làwọn sàbí sí
se o gbe alquran ni abi o muta suba ka te ni ta suba pa lojo ya won asrafia ron ni e fi ele pa o gbe alquran ni won ki la won sabi ti e si ti won fi solve problem to sele si won yi e to gbara e wa ni fashaka fashaka ila aishata awon sabi wa kura won jo bi ali ma ba lo bayi aku Allah se la ta tulo afusa ko ma para yin an lati se kan awon sabi ba kura won jo o awon sabi ata won ti won wa laye igba yin ba kura won jo won ba lo sodo ya wa Aisha o kan awon ya wa nabi wa Muhammad sallallahu alaihi wa alihi wa sallam bu pala ma ya Aisha na awon sabi kura won jo wa lo sodo ya wa Aisha on wa so fun ya wa Aisha wi pe e ma bi won so fun ya wa Aisha wi pe e ba bi no ya Allah Allahumma salli ala Muhammad wa ali Muhammad wa ajil farajum awon sabi kura won jo won lo sodo ya wa Aisha igba to wa dodo ya wa se wa so fun ya wa se wi pe ajo wa lu madina ni ebi pa wa aro jeje aro mimu kila fe se e wa gbo ti ya wa se se ya wa se so pe ko gbe alquran ko ma ka alquran ya wa se wa ni usuru qabra nabi o ya lo si mi sare nabi wa muhammad ya wa nabi ya wa aisha o dare ka won sahabe awon to je awon salafu sodi awon afa busu bi anara ni mai Iya wa Aisha tare ta mo sabe kon lo si bi sare anidu wa Muhammad kini kon lo si bi sare anidu wa Muhammad Iya wa Aisha ani fajalu minhu quwwan ila sama hatta la yakuna bainahu wa baina samai saqfun Iya wa Aisha wa tabadi bi sare anidu wa Muhammad ko ara se ka bi window pon se kidi ka koro ayo e o kan e o yen yo wa je pe sare anabi yo wa Kodisi ala folari sari anabi ati sama ekpe nu maslasi inu le anabi ni won se anabi si won wa ni kon yo bi window kan ni bi yara yin to je pe alafo ko fi wa nbe alafo to ba wa nbe yo a je pe kodisi alafo laari sama ati sari anabi wa mata ba to bi sari anabi wa mama he ma ri sama bayi ya wa sha wa ni ko lo se kan ye e wo na kali ti ya Aisha fa won sabi anabi wa Muhammad ya Aisha ni usura kubra nabi usuru kubra nabi hello si bisare anabi wa Muhammad fajalu minhu quwwa ila sama hatta la yakuna baina wa baina samai saqfun e wa si window ka kekere ti o ni si ala fulari sama ati sare anabi wa Muhammad awon sabi na ba si tori pe ebi ti pa kisa si won lara won ba so ti ya Aisha si won ba re ti ni toro lo ba bi olorun ba wala albaraka anabi wa Muhammad iya to nja wa iba agbe ayi krumbe gbadua wa je ki iru koriko po je ki irupe wa ko jade je ki awon ara ko wa ku mo loyun ati be be lo ija mo to sele ngba e kola fafalu ngba ta mo sabi se gugu to yan ya wa Aisha ni mo se ngba ti mo se tan ngba ti o sabi ati ki wa sele famturina mataran atta nebatat atta nebat atta nebat le osubo et e ladri sabe yi ara kure to soro yi ni igba ta won se kan ti ya Aisha ni ka won se tan wallahi awon o ti jade nbe ojo ti su ojo to ro lojo yen wallahi ojo e ro debi wi pe le kan na kore ko se jade lele le kan na ara ko to loyu tele won si bere si ni loyu iyan to wa lo le lu madina iyan to ja le lu madina iyan si lo le kan na pelu kini won se se qur'an ni wo kan ni rara se askaru ni wo bere se ni se ni rara kini won se won lo si bi sare anabi wa muhammad number 1 won lo se siara o won lo si bi sare anabi won wa lo lu albaraka sare anabi aten to wa no sare ti se anabi wa muhammad won wa fi toro kan lodo olorun oba olorun si gbadura won ele ni se se awon sabi afani fam turina matara shadida atta ne matala usubu wasami nati lihibulu atta tafak atta tafatta koti mina sahami fasumi amma lfatik
afa ni wallahi gbogbo kan si bere si ni gbogbo kan si bo si iroro kilode won lo si misare anabi muhammad awon sahabi anabi muhammad ke wa si pe lo si misabi lase iya wa aisha won lo direct wa iya wa aisha to wa ko bi won se se ese bayi ese bayi ese bayi te ba wa ri eni kan no awon salafia to wa so ka ma lo si misare kama lo fi kama lo fi albarka to wa no sare to ra ka lo do won ba ke me pe no awon agba ko salafia ti o fe ka ri albarka anabi muhammad ni ene lo fa ti afa so bi ki so fi pe wa wasiya ro masa asalafu salihin inu awon itaba wo ita won sabi to ti lo lara igbe igbesi aye won ni wi pe won ma poruko awon to ti ku won ma lo sibi sare awon to ti ku lati fi albarka won toro kala de olohun oba se ba won sabi la ngide pelu asala todo ya wa aisha si dare ti o sibi sare ale bi wa mahma o to wa ko won ni na ka ni bi o se se awon ka ye igba ta won sabi se ka ye bayi de ojo bere si ni ro ni iru bi bere si ni hu soke awon era ko bere si ni loyun iyan ti ja won ni lo madina si lo lowo kan salawatu ala muhammad wa ali muhammad allahumma salli ala muhammad wa ali muhammad wa ajil farajam ija fa wa abu sufyan ala ali ma ijo le mi e ko so pa awon sahabe ijo lo si bi sare anabi ala makkah ni won ge bi awa si asin ja ala makkah ija wa bi afa abu sufyan ala alma ija wa bi ida ko so pe ya wa aisha ya wa nabi wa muhammad o ti di mushrika o ti di kuburiya o ti di elebo o ti di soiba bidia ije nu afa igba te nu afa abu sufyan o ba wa gba ko pe ya wa aisha ko pe lelebo ko pe awon ya wa awon sahabi anabi wa muhammad ko pe won lelebo wa to wa pe awa si ani ala imaka ta du ro ba gba lati pe awa si ani ala imaka e du ro gba lati pe awon sahabi ni ala imaka ti won lo si bi sare won si loruko ani gba mama lati bi toro kan lodo olohun oba iyan ti ja olu madina si lo ta ba lo si bi sare mamudu hussein ile karbala ta wa so pe ya hussein ya hussein ba wa tu nigeria se fun alo lori dada fo ba wa ko awon lori wa mo se kide kan to buru nbe aisi alaimaka ti e ba se pa fi tele sunna anabi wa muhammad ni mo ro pati wa ye eleni hadisi kan ati asaru kan lati odo afa wa adari ni se wa ri hadisi ta kai lo si bi amish e lo wo number 4 afa ni rijalu usikot wa wa mawqufun ala aisha gbogbo awon te gba asaru yi wa te gba hadisi wa they are trustworthy awon ta le gba hadisi won wa de ni kini awon ti wa le gba hadisi hadisi ya wa aisha ni mo ro ti yi hadisi ya wa aisha ni gbogbo awon si wa ni bi hadisi they are trustworthy hadisi lesson le nipa igba awon sahabe kuburiya ni won o kuburi yunu ni won ya wa aisha kuburiya ni awon sahabe n bo sare be ni won awon ya wa aisha n bo sare sare tani won bo sare ani lo muhammad lati bi toro ka lodo olohun ba adura si gba ta ba wa ra awon ikan te lo si bi sare baba she adam won lo si bi sare baba kamal ladabi won lo si bi sare baba wa lagbaji won lo si bi sare imam hussein alayhi salam won lo si bi sare imam ali won lo si bi sare ani lo muhammad te ba fun won laye lati lo toro ka lodo olohun ba ile yi sare adale ti e ba se ko sunna ani lo muhammad ni sallallahu alayhi wa alihi wa sallam afa abu sufyan ani ai makanda alamu ti ba si pai makanda alamu ti ba si pai makanda alamu e ni ma ko sunna ni wa muhammad kai ma pe ni ada dale e ti ma fi pari re tori time wa e ti ma fi pari re ni pe mo wa fe mu practical wa o ti mo fe gbo yo gba le pelu practical ni pe a ti ri oro wa fa ni pa ko si to buru ka pe awon eni olodun le igba 35 ile tan ko wa yo a ko nu soro ko si to buru be islam ati ile lati odo inu tra awon ma yawa lu suna wi pe awon sahabi anabi muhammad won ko ra won lo si odo yawa aisha nigba ti yen ja ni lu madina yawa aisha si dare to si bisare anabi muhammad won si do albarka sare won si fitoro ka odo olohun ba adu awon si gba ija ti e wa ri enikan to ro imam hussein anso ija ti e ri enikan inu awon afa lu sunna to wa lu albarka li imam hussein alayhi salam to fitoro ka odo olohun ba ni bisare imam hussein ta jo are si gba ele ni kata fi pare re tori time wa
afa kan be oporu pa afa yi ni ale khulidi bo ki to so lori afa ki to so to sele sa afa yi mo fe ka se terjama ka mo terjama ka mo biography afa yi to ri awon alu sunna ya lai makani won ni so so pa afa ya afa sufi ni afa mo to dia ni ke sa afa alu sunna bo mo fe ka je ka mo ta won afa won so lori afa yi ta ba lo tira siyaru alamin bala e to ntira ni azhabi as-salafi al-wahabi o kana o make ibnu taymiyyah ni tabalo jusu 15 eyi ti shuaib larnaout ati ibrahim ti won se takikire muassasa risala elo page 558 elo tarjama 333 afa ni ale khulidi yu o de te eta dar kore yu ta pe ni ale khulidi yu a sheikh agba afa ni ale imam asaju ni ale kudwa eta ni wo ko se ni ale muaddis afa ladis ni Sheikh Sufiya o to ajo kan na awon afa Sufiya e ma gbagbe lodo awon lodo Ibn Taymiyyah awon Sufiya pesimeji awon Sufiya daada nbe a to je Sufi awon Sufi daada nbe awon Sufi ti si je alaida nbe gebe den Salafiya ele se Sufi nikan Salafiya daada nbe Salafi ele ribu nbe Shia daada nbe Shia ele ribu ku nbe sugba afa le khonidi yi ino awon sufi to da ta le tele ta si de mesla to do won ni afa sa bi ni ale kudwa e ta le tele ni ese la koko e je ka tu lo si bi tira ale bidaya wa ni aya ti afa ibn kasir ti ba lo ojusi ele ke dogun ti ba lo wo page ti ba lo wo page 238 afa yi ona orga to tira yi ni afa ibn kasir Ibnu Kasir ad-Dimishki o da jo kan na awon salafi o mele Ibnu Taymiyyah afa isoro nipa Jaafar ibn Muhammad ibn Nusayri ibn Qasim Abu Muhammad al-Ma'ruf bi al-Khulidi afa ina so lori eta pe ni afa al-Khulidi e ma gbagbe afa al-Khulidi ni ta ni ona ni afa o ti afa asa bi pe ni al-Qudwa eta ni mo ta ni tele afa Ibnu Kasir wa ni seri afa yo Sami al-Kasir Samia al-Kasiro o gbo hadis fodo awon apolopo awon afa wa dasa kasiro be ni ona ni ona oko oko so hadis fa apolopo awon afa e wa gbo ta afa wa ni wa hajja sitina ajja sari afa kuni ti ta be soro won yi won ni afa yi se haji ni 60 times subhanallah o si haji Allah si lu maka fun 60 times wa kana sikotan sadukon dayina se wori afa ta be soro re si koton e ta le gba di sire wori to ba soro ale gboro e wole saduko olododo eni wa kana dayina o to aje lesi ni soki afa le kuni di ta be soro won yi ke se ordinary afa te de kawani parofa wi pe afa sufia ni ke sa afa ta le mesi lodo re rara ro afa yin la ka fun yi mo si so nipa afa yi ta mo se afa le khulidi e mo ya ninu islam e ma gbagbe se ri afa le khulidi ta pe ni sheikh ali imam ali kudwa ali muhaddis to se aji ni 60 times siko saduk dayina gbogbo ro yi pata se ri afa yi se mo to sele si e wo ti ra ta waji gbe oruko ti ra ni ali mutasam fi tarikh al muluk wal umma لعبد الفرج عبد الرحمن بن علي محمد بن جوسي المتوفى 597 بوبو على ما افا ابن جوسي او كان او اغا افا السناني او فاي ني 597 اتو سي تاكي كرني مصطفى بن القادر عطا سلافيني تبالو جوسي له كارو دارو كتب الالمينيا بيروت لبنان او يا جالو سي بي 346 afa mo pare ga bo fe ka je pa ka gbo to sele safa afa ini kanabi jarabun azimun afa ini ni gba kan afa woni afa khulidi ta soro re tan pe afa ladis ni ale kudwa ni ta le tele ni sheul islam ni afa ini kanabi masa jarabun azimun woni ni gba kan ri skebis ai sekansi awon ai senta ke bi kuruna bi ke ma unra karo ma yunya e ta pe la fa ka fo adi bi le choko bere sin ma unra bayi afa ni ese ilagbara gan jarabun azimun
kuruna yi o lagbara kan a je pe ni kuruna o ni aisan yin si awon afa yo lo hospital afa yo gbe qur'ani ko be ko ran kal qur'ani o afa yo ma so bi allah ya rahman asma la husna rara o ke la fa ise afa yo ni instead ki lo hospital instead ki gbe alqur'ani ki ma ka mi o so pe ko da afa yo so pe ko da o sugba afa yo fi ko am salafia le ko yin pe ona mi wa to je shortcut ti afa yo to fi le tete gba afa ni fatama satu biturabi kobiri le ose woni kan ti mo se ni pe instead ki lo paracetamol instead ki lo flagyl mo a lo mu irupe ya allah irupe bi awon ile bayi won ta pe ni turba ni won ta pe turba o to ba mo turba irupe ile karbala woni o fi mu o die afa wa ni mo a lo mu irupe ile karbala woni fatama satu masa biturabi kobiri le ose mo mu irupe ile karbala ma fi ra la mara bayi mo fi ra ubara wo ko biti kurna e wa la ra mi mo fi ra ubara mi bayi ta le to soro al qudwa al muhaddis e ta ni wo ko se ke bi awon asalafi se ro ya afai afai ni igba ti kurna e mu mi mo an lo si bi sare mo lo se mo si bu erupe mo fi ra wo biti kurna e wa fagafautu fantabatu baya mo sun lo le kana igba ti nje bayi de kilo sele walaysa alayya mini ushehu gbogbo kuruna to da mi lamu yen kuruna si fodo ire kuruna mala rabi arabi si mana o kana be ri pe won se se bi mi lojo yen ni salawatu ala muhammad wa ali muhammad allahumma salli ala muhammad wa ali muhammad wa ajil farajahu ata afa kanu awon afa al-sunna to ja gba afa gba sheikhul islam al-imam al-qudwa eta ni wo ko se oni gba tu un saisa to un ni kuruna azim to to bi ga onu lo si bi sare imam hussein alayhi salam wa mu ru pe imam hussein won se fa o fi pa gba ara ai se si dollar am era awon ibru temi awa de won ani kama lo albaraka imam hussein kama lo albaraka nabi lan gba ta nabi ti ku kama ma fi toro kan lo do won awon ba heri kon fe ku ba nu esi ni e ma gba kon ko ba wa e ma gba o e ma gba o afa abu sufyan ala ni mai ser bo boro ta so ipata o ti mo so yi sanadi elese le ita afa ti mo so yi afa ale kholidi sanadi elese le fe we sta mara wa ni wo to ba so pe o lese le bo ta ko so pe o lese le ka wa ko le ko ni so ki ele ni ka ti afa ale kholidi se e da kun ko si o to buru ka lo si bi sare awon eni olohun ke wa di bi sare wo ke fi albaraka awon toro ka lo de olohun ba that's number 1 ko si o to buru ke poru ko kan awon eni olohun te ba wa nu suro ke wa fi albaraka awon ke fi toro ka lo de olohun ba ko si o to buru be lara sunna ni wa muhammad ni lara ka ta se gba wole ni nitori idele afa wa afa bu su be na la nma yi awa ki so lodo be ni a ki si alai makan ara muta se pata abitala ni wa muhammad ni mo fi albaraka Allah ba to mo fi albaraka nabi wa muhammad mo fi albaraka imam hussein mo fi albaraka turba al imam hussein mo fi toro lodo Allah ba baba wa mudirul markaz ke ona ba ko ba si ale ko alafia fun wa ke ona ba ko ba si ale ko alafia fun wa ke ona ba ko ba si mi kiko fun wa albaraka nabi wa muhammad ati amara lere albaraka fa khulidi ati albaraka ati fa khulidi se ke ona ba ko ba fun ni alafia to peye albaraka ya wa albaraka kati ya wa aisha to so pike amo sabi o se er pe gbata amo sabi na wa nu soro mo ti ya wa aisha so woni pe o ye lo si bisare anabi wa muhammad amo sabi anabi se lo si bisare anabi wa muhammad ya wa aisha wa ni oya ese bai ese bai ese bai ese bai mo ese bai mo ese bai mo ese bai ya wa aisha wa ni wa bere sine toro kate wa te wa lodo wa lo ba wallahi mo ti ko mbe ta fam turina matara sharida allah si gbadu amo kono wa wala albaraka sare anabi wa muhammad kola wala albaraka ba won sabi anabi se se lana kola wala albaraka bi awon bi ya wa aisha se kwa won sabi anabi kun se lana afa wa baba wa mudirul markaz ke ro ba ko ba fun ni alafia ke ro ba ko ba mo le mi
kọlọ ba ko gbe won le ori ota won albarka nabi wa muhammad ti awon ara ile re assalamu ala al-husayn wa ala ali ibn al-husayn wa ala awladi al-husayn wa ala sahabi al-husayn wa sallallahu ala muhammadin wa alihi tayyibin at-tahirin allahumma salli ala muhammad wa ali muhammad.